Good afternoon. This is the news at 1 on Dominion Television Ibadan. I'm Ronke Giwa Onafuwa. The federal government has said it will begin assessing the performance of all ministries, departments and agencies based on their compliance with the Nigeria First policy, which prioritizes patronage of locally made goods and services. The Minister of Industry, Trade and Investment, Jumoke Oduwole, disclosed this during an interview, noting that the policy would serve as a key performance metric under the Central Coordinating Delivery Unit of the Presidency. According to her, the policy, which was endorsed by the Federal Executive Council during its meeting on May 5, is not new, but a re-emphasis by President Bola Tinubu on the need to promote local content and industrialization by putting Nigeria first in all government dealings, particularly procurement. Now, President Bola Tinubu has approved the establishment and deployment of forest guards. The initiative is intended to flush out terrorists and criminal gangs who have used forests as havens. According to Special Advisor to the President on Media and Public Communication, Sunday Dare, in a post on his verified X handle, said that the recruitment drive will be carried out by the federal and state governments, adding that the President directed that the forest guards be professionally trained and properly armed to meet the security challenges. Recall that the Senate on the 15th of May asked President Bola Tinubu to assent to the Nigerian Forest Security Service Establishment Bill 2025, which was passed by the National Assembly. Now, former Vice President Atiku Abubakar has said ex-President Olusegun Obasanjo swiftly ended Boko Haram's activities when the group first emerged during their administration. Speaking in Abuja during a visit by stakeholders from Kogi East Senatorial District, led by former Kogi State Deputy Governor Simon Achuba, Atiku attributed the early success against the insurgents to strong political will. Recall that Atiku served as Vice President of Nigeria from 1999 to 2007 under President Olusegun Obasanjo during the Fourth Republic, following the end of military rule. The Vice-Chancellor Olabisi Onabanjo University, Agowoye, Professor Ayodeji Agbola, has passionately appealed for the continued existence of the Tertiary Education Trust Fund to support the development of tertiary education in Nigeria. Agbola said both TET Fund and NEL Fund should run simultaneously rather than allowing one to stop the other. He faulted the calls for the scrapping of TET Fund as a result of the emergence of NEL Fund, arguing that such would be counterproductive in the long run. He added that the various interventions of TET Fund have been instrumental in addressing key challenges facing the country's tertiary institutions. On the foreign scene, Ukrainian, Russian and Turkish officials will hold trilateral talks in Istanbul as part of peace efforts today. The meetings would mark the first direct negotiations between Russia and Ukraine since the unsuccessful peace talks in Istanbul in 2022. The Ukrainian delegation that arrived in Turkey on May 15th consisted of top Ukrainian officials, including President Volodymyr Zelensky, Foreign Minister Andriy Sybiha, representatives of the Presidential Office, the military and intelligence agencies. Now, Peru's Interior Ministry said that a suspect in the killing of 13 miners in the northern district of Pataz has been arrested in Colombia. According to the ministry, the arrest of Miguel Rodriguez followed extensive intelligence work and coordination between the Peruvian and Colombian National Police and Interpol. Recall that earlier this month, workers at a gold mine in northern Peru were kidnapped and murdered by illegal miners that were allied with criminal groups, which has forced the government to establish a military facility there. The United States dollar has declined in parallel with United States Treasury yielding weaker than expected United States economic data released earlier this week. Despite the recent fall, the dollar was poised for its fourth consecutive weekly gain against the euro. This rebound follows a significant drop
that occurred after Liberation Day on April 2nd, when President Donald Trump announced the implementation of aggressive trade tariffs. A temporary trade truce between the United States of America and the People's Republic of China lifted the dollar. And now in sports, British sports promoter Eddie Hearn has pleaded with Tyson Fury to confirm his return to boxing and finally agreed to a long-awaited showdown with Anthony Joshua. Speaking with newsmen, Hearn expressed frustration at Fury's teasing online presence and urged him to make a clear decision. Recall that Fury has hinted at a comeback on social media following his retirement after losing a rematch to Alexander Usyk in December, but has yet to formally confirm his intentions. Meanwhile, Joshua is set to undergo keyhole surgery on his elbow, but is expected to return to full fitness later in the year. You can now visit our website on www.dominion.org.ng to watch us live and interact with us. You can also follow us across our social media platforms on Facebook, Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcast and on X at Dominion Cast. That ends the news at 1 p.m. I'm Runke Giwa Onafuwa. Good afternoon.
káàsán akéyín láti ojú amóhùnmáwòrán ìkànnì Dominion Television. Ìròyìn fún ti ọ̀sán tòní lẹ́ ń gbọ́ láti ẹnu Joshua Aṣọ́nibárẹ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àgbéyẹ̀wò lẹ́lẹ́kànjẹ̀ka àwọn ilé iṣẹ́ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àti lájọ̀lájọ̀ bí wọ́n ti ká tòótọ́ pẹ̀lú ìlànà tí ìjọba gbé kalẹ̀ léyìí tí ó jẹ́ kí a máa ṣe àgbélárugẹ ohun tá à ń pèsè lẹ́sẹ̀ kúkú. Mínísítà fẹ́ka ètò ọrọ̀ ajé àti okòwò lórílẹ̀‐èdè Jùmọ̀kẹ́ Odúwọlé ló ṣàlàyé èyí lákòókò ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó ṣàlàyé wípé àgbékalẹ̀ yìí ni ó jẹ́ kí ohun gbogbo kó dọ́ṣọ̀ àti tẹ̀síwájú gẹ́gẹ́ bí àgbékalẹ̀ iléeṣẹ́ ààrẹ àti ìṣèjọba orílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí ó ti wí, onírúfẹ́ àtẹ̀lé yìí yóò fi àyè gba ìyẹn àwọn àgbìmọ̀ àṣìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti mọ ìgbésẹ̀ tó kàn. Ìpẹ̀kẹ́lù ọ̀rọ̀ yìí ló wáyé lásìkò ìpàdé tí wọ́n ṣe ní ti ọjọ́ karùn-ún ní oṣù karùn-ún léyìí tí wọ́n fi léde o. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àlàyé ọ̀rọ̀ pé ó ṣe dandan kí a gbé ohun tí a ń pèsè lẹ́sẹ̀ kúkú lárugẹ lórílẹ̀-èdè yìí léyìí tí yóò jẹ́ kí a fẹsẹ̀ wálẹ̀ kí a di àbíwáwò káàkiri àgbáláyé. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe bẹ́ẹ̀ fọwọ́ sí ìdálẹ̀ kí àwọn elétò ààbò kí ó wà lẹ́lẹ́kànjẹ̀ka láwọn igbó ọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà káàkiri o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ wọn ni èyí ó jẹ́ kí àwọn kanranjágbọ́n ọ̀daràn kí ó kúrò láwọn igbó ọba lẹ́lẹ́kànjẹ̀ka lébi tí wọ́n ti ń ṣọṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí olùdámọ̀ràn àgbà pàtàkì lẹ́ka ìròyìn oyin ìfọ̀rọ̀ tó aráàlú létí sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àlàyé ìyẹn Sunday Dare ní ti ọ̀rọ̀ tó fi léde lójúpọ̀nà abẹ́yẹfò X handle. Ó ṣe àlàyé ọ̀rọ̀ wípé ìgbani sí àwọn ẹnu iṣẹ́ lẹ́ka àbójútó ipò ọba lórílẹ̀‐èdè yìí ó ní yóò wáyé léyìí tí yóò kan ìjọba àpapọ̀ ìpínlẹ̀ àti ẹlẹ́ka òǹjẹ̀ka o léyìí tí wọ́n ti fìdá léde fún àwọn igun tí ọ̀rọ̀ kàn wípé ètò kọ́ni tó gbọ̀ngbọ̀n gbọ́dọ̀ wà láti lè jẹ́ kí àwọn elétò ààbò ọ̀hún kí wọ́n mú yanyan kí wọ́n sì lè iṣẹ́ tó káàtó. Bẹ́ẹ̀ bá gbàgbé ilé aṣòfin ìyẹn ní ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù karùn-ún wọ́n ti sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí ó fọwọ́ sí àgbékalẹ̀ èèyàn àbá kan léyìí tó jẹ́ kí ètò ààbò kó wà fún àwọn igbó ọba lórílẹ̀‐èdè yìí léyìí tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ wípé àbá ọ̀hún wọ́n ti sọwọ́ sílé aṣòfin láti lè jẹ́ kí àlá àbá náà kí ó fẹsẹ̀ múlẹ̀ kí ààbò tó dọ́ṣọ̀ lè wà lẹ́lẹ́kànjẹ̀ka lórílẹ̀‐èdè yìí. Ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ igbákejì ààrẹ ńgbà kan rí lórílẹ̀‐èdè yìí Àtíkù Abubakar ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé ààrẹ ńgbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ní ó ti gbìyànjú láàkó tó dipò mú láti mú ìdádúró bá kànáńjágbọ́n àwọn aṣekú adẹ́rùbàlù Boko Haram nígbà tí ó ṣe àlàyé ọ̀rọ̀ ní ti àkọ́kọ́ ìṣèjọba rẹ̀. Nígbà ó ń sọ̀rọ̀ nílùú Àbújá lákòókò àbẹ̀wò léyìí tí àwọn ọmọ tọ́rọ̀ kàn láti ẹkùn ìlà oòrùn Kogi tí wọ́n ṣe àbẹ̀wò sí léyìí tí ẹni tí ó jẹ́ igbákejì gómìnà nígbà kan ní ìpínlẹ̀ Kogi kó wọn sòdí wá ìyẹn Simon Achoba. Àtíkù ṣe àlàyé ọ̀rọ̀ wípé ìmúyányán àti ìfọmọnìyàn ṣe tó wáyé lágbọ̀n ìgbójú agan wo àwọn aṣèrùbàlù ó ní ó ń wáyé tipẹ́tipẹ́ léyìí tó sì jẹ́ kí ó mọ tẹ̀síwájú o. Bẹ́ẹ̀ bá wá gbàgbé Àtíkù lẹ́ni tí ó jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀ wa Nàìjíríà nígbà kan rí láti ọdún 1999 sí ọdún 2007 lábẹ́ ìṣèjọba Olúṣẹ́gun Ọbásanjọ́ lákò tí ìṣèjọba lórílẹ̀‐èdè yìí ó ní ó ti ṣe àlàyé ọ̀rọ̀ tó fi ọgbọ̀wọ̀ rẹ̀ lọ́lẹ̀ ìyẹn ní àìpẹ́ yìí. Lágbọn ètò ọkọ̀ ẹni tí ó jẹ́ gíwá fásitì Ọlábísí Ọ̀nàbànjọ yunifásitì Àgọ́ Ìwòye ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Agboola ó ti ṣe àlàyé ọ̀rọ̀ bí ó ti pàrọwà sí àwọn ogun tọ́rọ̀ kàn pé kí wọ́n jọ̀ọ́ jàre o wọ́n jẹ́ kí àjọ TETFund kí ó mọ tẹ̀síwájú láti ṣe ìrànlọ́wọ́ fún ìdàgbàsókè lẹ́ka ètò ẹ̀kọ́ níléèwé ga lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Agboola ṣe àlàyé ọ̀rọ̀ pé àjọ TETFund àti àjọ NELFund ó ní kí wọ́n máa lọ ní ọ̀wọ̀wọ́ láì ṣe pé ìkan dí ìkan lọ́wọ́ o lọ́gbà pé àwọn kan tún pariwo kí wọ́n dá kan dúró fún ìkan o. Ó ní tí wọ́n bá lè dá àjọ TETFund dúró ó ní yóò mú kí ìyẹn àlébù kó bá ẹ̀ka ìpèsè fún ètò ìnáwó lẹ́ka iléèwé gíga o. Bákan náà ó ṣe àlàyé ọ̀rọ̀ sí ọwájú bí ó ti fi kún ọ̀rọ̀ rẹ̀. Ó ní àjọ TETFund ló ti ní pèsè ìrànwọ́ láti lè rí pé gbogbo kùdìẹ̀kudiẹ tí wọ́n ń ba ẹ̀ka iléèwé ga ó di àfẹ́yìn tí eégún fi sọ tí wọn ò sì lè fọwọ́ kéré ìrànwọ́ léyìí tí àjọ náà ń pèsè. Lẹ́ka ilẹ̀ òkèrè wáyé ilẹ̀ ti Ukraine àti Russia àti àwọn òṣìṣẹ́ lẹ́ka ti ilẹ̀ Turkey lọ́hùn-ún ni wọ́n jọ fi ìmọ̀ ṣọ̀kan sọ̀rọ̀ papọ̀ èèyàn
láìpẹ́ yìí lẹ́yìn tí wọ́n pè fún àlàáfíà ìyẹn lónìí gẹ́gẹ́ bí wọ́n ti fi ròyìn jáde o. Ìpàdé ọ̀hún ni ó jẹ́ ti ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n jọ forí okòó ṣọ̀dún láàrin ilẹ̀ Russia àti Ukraine láti ìgbà tí ìfọ̀rọ̀jẹ́wọ̀rọ̀ tí wọ́n ti ń takòtú ẹ̀ ìyẹn pé wáyé ní Istanbul láti ọdún 2022 tí ó ti ń forí ṣánpọ́n o. Gẹ́gẹ́ bí àwọn aṣojú láti ilẹ̀ Ukraine tí wọ́n ti balẹ̀ sí Turkey ní èèyàn ọjọ́ 15 oṣù karùn-ún ó ní wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ pé àwọn òṣìṣẹ́ kànrìnkàn láti ilẹ̀ Ukraine tàfimọ́ ààrẹ ilẹ̀ náà Volodymyr Zelensky àti mínísítà fọ́rọ̀ ilẹ̀ Ukraine Andriy Sybiha tó jẹ́ aṣojú láti ọ́fíìsì ààrẹ o àti àwọn kànrìnkàn aṣojú lẹ́ka ìyẹn àjọ àti lẹ́ka iléeṣẹ́ ológun wọ́n ti balẹ̀ síbẹ̀ láti jọ ṣe àpérò náà. Iléeṣẹ́ ọba bákan náà lẹ́yìn tí orin sí ọ̀rọ̀ abẹ́nú nílẹ̀ Peru ó ti ṣe àlàyé ọ̀rọ̀ pé afurasí kan lẹ́yìn tí wọ́n ṣe àkàwé ọ̀rọ̀ wípé ó lọ́wọ́ sí mọ́tì pa àwọn bíi 13 tó jẹ́ awakùsà lẹ́kùn àríwá erékùṣù wọ̀nyẹn ní Pasal wọ́n ti fi kílẹ̀ òfin gbé o ní Colombia. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọba ti wí ìfikílẹ̀ òfin gbé ọ̀hún ni wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé ó wáyé látàrí ìfọ̀rọ̀tónilétí tí wọ́n sì tẹ̀lé iṣẹ́ akọni tí wọ́n gùn lé láàrin èèyàn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní Peru àti Colombia. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka elétò ààbò èèyàn Interpol. Bẹ́ẹ̀ bá gbàgbé ṣáájú níbẹ̀rẹ̀ oṣù yìí àwọn òṣìṣẹ́ ìyẹn lẹ́ka ìwakùsà lẹ́kùn àríwá Peru ó ní wọ́n jí gbé tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ wípé wọ́n pa àwọn ò látọwọ́ àwọn awakùsà lọ́nà àìtọ́ lẹ́yìn tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé wáyé látọwọ́ àwọn kànáńjẹ́gbọ́n ọ̀daràn lẹ́yìn tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé wọ́n tako ìlànà ìjọba tí wọ́n gbé kalẹ̀ ńlẹ̀ náà tó lè domi àlàáfíà ilẹ̀ náà rú. Láti ilẹ̀ Amẹ́ríkà ìròyìn jẹ jáde pé ilẹ̀ Amẹ́ríkà owó ọ̀nà wọn dọ́là ó ní wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ wípé wọ́n gbèsè láti jẹ́ kí ó rú kọ́ látàrí bí ó ṣe bẹ́ẹ̀ dẹnu kọlẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n lẹ́ka ètò ọrọ̀ ajé ni wọ́n retí kí gbé ìgbésẹ̀ tí ó dọ́sọ̀ ní ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìpè tó ti ń wáyé látàrí ìgbésẹ̀ yìí owó náà ni wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ wípé wọ́n gbé ìgbésẹ̀ tó dọ́sọ̀ láti rí i pé ohun gbogbo ó rọ̀gbọ̀kú kí ó fi gagbọ́ga pẹ̀lú ètò ìnáwó tí wọ́n ti ń gùn lé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé ní oṣù kẹrin o ní ìgbà kejì lónìí gbọmọgbọmọ wọ́n ṣe àlàyé láti ẹnu ààrẹ wọn Donald Trump ti ṣe ìkéde wípé àdéhùn lẹ́ka owó àdíyelé owó ẹrù lẹ́yìn tí ọ̀pọ̀ orílẹ̀-èdè tí ó ṣe àríwísí lágbọn àfilédè àdéhùn owó rẹ̀ náà ń gbà náà. Látàrí èyí ìfúrèkó ṣọ̀ọ́dúnrún ó ti ń wáyé o láìlẹ̀ ẹ̀yà Amẹ́ríkà àti àwọn ilẹ̀ lómìnira ilẹ̀ China lójú náà ti lè jẹ́ kí n bo kótó lágbọn ìdíyelé owó ẹrù owó ọ̀nà ilẹ̀ China àti ilẹ̀ Amẹ́ríkà kí àtọ̀túndọ́ṣọ̀ kó lè wà láàrin tẹ̀dó méjèèjì. Lẹ́ka eré ìdárayá wáyé olùgbélárugẹ lẹ́ka eré ìdárayá nílẹ̀ Gẹ̀ẹ́sì Eddie Hearn ó ní wọ́n ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé ó ti fi òṣùbàràmàdè sọwọ́ sí ìyẹn olùfẹsẹ̀kù bí òjò Tyson Fury wípé kí ó sọ àlàyé fún gbogbo àgbáńlá ayé o ìgbà tí yóò padà sí agbọ̀n ìfẹsẹ̀kù bí òjò lẹ́yìn tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ kó lè fi ojú ijó pẹ̀lú olùfẹsẹ̀kù bíjọ ọmọ Nàìjíríà wa ní Anthony Joshua. Ìgbà tó ń bọ́ níròyìn sọ̀rọ̀ ìgbà tó fi kókòdùn ọ̀rọ̀ lẹ́lẹ̀ ó ṣe àlàyé ọ̀rọ̀ sí ọwọ́ iwájú bí ó ti ń padà wá sí òkè gbé ìgbésẹ̀ tó dọ́ṣọ̀ láti jẹ́ kí ọgbàgbà ìyẹn ìsinmi lẹ́nu ìfẹsẹ̀kù bí òjò tí ó ń gùn lé kí ó lè ní ìbú ẹ̀yẹ àti ìbú iyì fún. Bẹ́ẹ̀ bá gbàgbé Tyson Fury ló ti fi ọ̀rọ̀ léde pé òun gbìyànjú àti padà sí ìtàgé gẹ́gẹ́ bí ojúpọ̀nà ayélujára ti ń gbé ìròyìn káàkiri ní bó ti sọ̀rọ̀ pé òun ṣetán àti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀yìn tì lẹ́nu ìfẹsẹ̀kù bí òjò tó gùn lé lẹ́yìn ìgbà tó fìdí rẹmi nígbà tó kojú Alexander Usyk ní oṣù kejìlá ṣùgbọ́n kò tí ì fi kòńkòdùn ọ̀rọ̀ léde o ìpinnu ẹ̀ wàyí o Anthony Joshua ló ṣetán láti rèé ṣe bẹ́ẹ̀ kí ó lè ṣe iṣẹ́ abẹ fún àìkùdẹ̀kùdẹ tí ó ń bá ní ìgúnpá ẹ̀ léyìí tí wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ pé ohun gbogbo yóò mú yányàn o kó tó di pé ọdún tí a wà yìí ó kẹnu bẹ́pọ̀ ìyẹn fún Anthony Joshua tí ó fẹ́rẹ̀ ṣètọ́jú ìgúnpá ẹ̀. Ẹ lè gbọ́ wa lójúpọ̀nà ayélujára o ìyẹn World Wide Web www.dominion.org.ng tàbí kẹ́wò wá lójúpọ̀nà ayélujára ìbánidọ́rẹ̀ẹ́ Facebook àti Instagram àti TikTok tàbí YouTube. Ẹ lè gbọ́ wa ń bẹ̀ dáadáa @Dominion Broadcast tàbí kí ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ wa lójúpọ̀nà X handle @DominionCast. Kò ní jù bá lọ fún ti ìròyìn tọ̀sán tòní Joshua Aṣọ́nibálẹ̀ lórí ìròyìn akínyìn o ẹ kú kalẹ̀ ẹ kú fọmọnìyàn ṣe ń bẹ̀.